ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò mo gbọ́ kí làǹkójá mọ́ ọ lọ ká máa lọ ìdí nìhun tí n fi dúró. ẹ̀yin olóòdà ẹ̀ wá sí jẹ́jẹ́ o. ó máa tó dá mọ́ sọ́nù o tó mọ̀ kó téèyàn bá travel out àrùn ní o tọ́lọ́ bá pọ̀ bọ́ọ̀lù ọdún mọ́yàn pé lè yín ló láyé tí ó bá travel out ó lè máa ń lò kọjá 30. ṣé kí òkúkú kú kan ṣé kò sojú gbogbo wọn. a sọ bẹ́ẹ̀ mọ̀ orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ kẹ́mi bá wọn bá kí n bá wọn rí ikú ọmọ. Adépẹ́jú ẹ máa wò aláìmoore mà làwọn ọmọ ẹ̀dá o tí Ọlọ́run bá rọ òjò a máa lójò yìí pọ̀ jù tó bá tún rọ oòrùn a tún máa kígbe a ló pọ̀ jù ṣé wọ́n ti rólówó tó rọ̀ mọ́ra rí ni Adépẹ́jú nǹkan tí wọ́n ń fi owó wá Ọlọ́run á fi ta èmi lọ́rẹ mo gbóhùn ìyá mo gbóhùn ọmọ èmi nìkan tán ó wá jókòó síbí báyìí òun wa omi ẹkún mu ọmọ ẹ ń sunkún nínú ilé dúró ara ò ṣe é bá kankan bí abiyamọ ó yà wọlé lọ́pọ̀lọpọ̀ fún ọmọ lọ́yàn wọlé lọ́yà bẹ́ẹ̀ rí aláìmoore fún mi ronú ọmọ ọ̀rẹ́ mi ò pé ṣùgbọ́n mo kàn jágbe mọ́ bẹ́ẹ̀ yẹn ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ ẹkún gidi ni. bó láti fẹ́ sọ ọmọ lórúkọ ilé ìjọsìn wo ni mo mọ̀ lágbègbè yìí bí òun èèyàn kankan wọ́n náà mọ̀ pa ṣẹ̀ṣẹ̀ délùú yìí ni wo ti sú mi o. o mi ò tó ẹkún o kó faronú ṣó mọ̀ pé onígbàgbọ́ lèmi tó bá ní wò ilé ìjọsìn ibi tèmi ti ń jọ́sìn tá bá débẹ̀ tá bá bá àwọn alàgbà wa sọ̀rọ̀ mo nígbàgbọ́ wípé wọ́n máa jẹ́ kẹ́ ṣe. kí ló wá dé tó ń kákọ̀ wọ́n sẹ́yìn ó yá jẹ́ ká máa lọ. ó ti o àní lè lọ mo fìyàn sí ṣọ́ọ̀bù ni o ṣùgbọ́n títí ọjọ́ rọ̀ máa jẹ́ kó jẹ́ kí n máa lọ. má wò ó bá mi tọ́jú ọmọ. ó ṣé mo dúpẹ́ ó ṣé ọ̀rẹ́ mi ó ṣé ìwọ náà ẹlẹ́dàá mi ìwọ ẹlẹ́dàá mi ṣàánú mi o ṣàánú mi o. gẹ́gẹ́ bí àlàyé tí ẹ ṣe fún mi alàgbà ò sí nílé báyìí wọ́n lọ fún program kan ṣùgbọ́n gbogbo àlàyé tẹ́ ẹ ṣe fún mi màá ṣe fún alàgbà ní kété tí wọ́n bá ti dé tí ìbá rí wọn rọ̀ lẹ́yìn tí wọ́n máa fi di àárọ̀ ọ̀la ó yẹ kémi àti wọn fojú rẹ̀ jú màá ṣe àlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́. bọ́ Ezekiel gẹ́gẹ́ bí mo ṣe ti ṣàlàyé fún yín kójú má tì wọ́n òun là ṣe wá ìjọ méjì dẹ̀ ló kù fún ìkómọ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kójú tì wọ́n ẹ jọ̀ọ́ tí wọ́n. mo ní ìdánilójú wípé alàgbà máa ṣe torí pé ṣé Ọlọ́run náà ni wọ́n yàn láàyò wọn á ṣe. ẹ má wọrí ojú ò lè tì wọn màá ṣàlàyé fún wọn à ń ṣèsìn lọ́wọ́ nínú ìjọsẹ rí kẹjẹ kémi náà ti darapọ̀ mọ́ wọn ẹ má bínú. mọ ẹ̀yin ẹ wá church. ẹ má bínú inú mi á dùn bá lè bá mi jíṣẹ́ fún wọn tó bá dẹ̀ lè ṣe tọkàntọkàn fún mi èmi gan máa darapọ̀ mọ́ jọ yín. madam hallelujah inú mi á dùn kò sí wàhálà kò sí wàhálà. ọ̀rọ̀ ìṣẹ́ káwọ̀ máa ẹ rà wá. ọ̀rẹ́ mi ò ṣe.
ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé máa wò ìpìlẹ̀ ò bá rinlẹ̀ ilé lè wò ìpìlẹ̀. ẹ ṣàkíyèsí kankan. mo ṣàkíyèsí ó dàbẹ̀ ní kí n kúkú rìn mí mọ́lẹ̀ ṣùgbọ́n mo jára mi gbà lórúkọ Kristi. kó má jẹ́ wípé abúlé tí Olúwa rán wa sí nìyí. ó ní láti jẹ́ bẹ́ẹ̀ torí èmi náà fẹsẹ̀ kọ. tó bá jẹ́ bẹ́ẹ̀ Olúwa tọ́ wa sọ́nà. bá a ṣe ń kéde ìgbàlà bá a ṣe ń kéde ìgbàlà olùbátẹ̀lé ọmọ rẹ̀. kò sẹ́ni tó mọ̀ dí òjò òjò bí ó ṣe ṣàgó bí ó bá sóde ibà ta ló lè mà àgbègbè mi ta ló lè mà dí ayé ta ló lè mà dí ọ̀run àgbègbè mi babaláwo ló lè mà bí bàbá ṣe rí. àgbègbè mi nígbà òkì mi tó ń lọ Yorùbá bọ̀ wọ́n ní bójú bá ti rí ẹni tó bá ti pẹ́ ẹ kú àti làákìrì ẹni kí ló dé tójú rẹ kọ́ rẹ lọ́wọ́ báyìí. bàbá ṣé bí mo ti kí n yóò sì máa bọ̀nà tèmi lọ. oyè mi Yorùbá bọ̀ wọ́n ní ajá tó ti rí ni tó ń yọ̀rù tájà náà tún wá rí ni tó ń gbó nǹkan kan wà ní rẹ̀ ni. àgbègbè mi ṣé mi àti ẹni jà tí n bá ṣe ẹ̀kọ́ òbí mi sẹ̀mí kí n bí ọ́ lóògùn ọ̀rẹ́ ẹni tó dẹ̀ jẹ̀bi tí ó mọ̀ yìí ń ajẹ̀bi mọ́mọ́ ogun ló máa ń kó jà lù kí ni mo ṣe fún ẹ ṣé mo ṣe ọ́ ni. bàbá tó bá jẹ́ bíi ti báwọn ẹ̀ṣẹ̀ mi n sì ṣàlàyé ẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ fún yín. bàbá kò yẹ kó jẹ́ yín bẹ́yìn àti bàbá pinnu bẹ́ẹ̀ ṣe jọ jẹ́ ọ̀rẹ́ tó àti gbogbo àwọn ẹgbẹ́ àwọn tó kù. bàbá kí bàbá pinnu kó wá kú kó má séèyàn kankan nínú yín tó máa yọjú sílé bàbá pinnu. bàbá wa ń jà ṣe bíi ká kú ni bó bá jẹ́ pé irú àwọn báyìí náà wá kú bóyá ni ó kọ̀ tẹ̀ sọ pé ẹgbẹ́ pínyàn kan kú débi pé wàá gbàwájú tàwa kọjá. agbẹ̀dọ̀bá. àgbẹ̀gbè mi ni mò ń jẹ́ ẹ dákun. àgbẹ̀gbè mi èdè onímọ̀ dákun má bínú. apò ètùtù bàbá gbólílẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. wọ́n ní ojú tí ń pawó àpọ́n kúkọ́ bó sì bá ń ta ọmọ awo kì í ṣàtàpá àtàlà ni. bọ́ bá pẹ́ títí awo àfọ̀rọ̀ ṣẹ̀rínrín kàkà káwo sunkún awo àsùnyẹ̀rẹ̀ ní tí àpè náà ṣe fún wa ojú ká sunkún lọ. bẹ́ẹ̀ rà bá fi ní pegi àwọn dànù ni bẹ́ẹ̀ má sanpa táǹkù ẹ wo ẹ má jẹ́ n parọ́ fún yín ẹni tó kù máa yọjú ìtàgbẹ́ náà ń sọ fún wa ni pé òun sanpa táǹkù àwa wá fi yé pé kò tó bẹ́ẹ̀ nítorí wà lẹ́yìn ẹ̀fà ju méje lọ lẹ́yìn ẹ̀fà méje mẹ́jọ mẹ́sàn-án mẹ́wàá mọ́kànlá méjìlá bẹ́ẹ̀ lọ àpènà tẹ̀yìn sọ yìí àpènà dà wá ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ ẹ má bínú sọ̀rọ̀ àpènà àgbègbè mi má bínú sọ̀rọ̀ àpènà ṣéyàn ẹranko ni. bàbá bẹ́ẹ̀ ẹ̀rù ta pènà ó yẹ kẹ́ ẹ̀rù tọmọ àpènà àtàyà rẹ̀ bẹ́ẹ̀dì yẹn bá kú kò yẹ ká dẹ̀yìn rẹ̀ nú bàbá. ọ̀dà ọ̀rọ̀ lọ sọ ṣùgbọ́n bọ̀ wọ́n ní ẹ̀sìn tata sí kú ọmọ èèyàn rìnrìn ọ̀sọ̀nù àti rápá tó tóbi bí ìyá odórí àti fojú kan àgbọ̀nrín tó kéré bíi tàgírì irú eléyìí ò ṣẹlẹ̀ rẹ̀ àfi ń ṣẹ̀rù bara wa ni ọ̀rọ̀ tó sọ yìí ló ń mú inú mi rọ̀ pé ṣé ń tápè náà ṣe fún wa ṣé ń tì mí tí ìrírí ilé ayé yìí ni ọmọ kú ayé ni mí ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ èmi yẹn kò tá gbèrègbèrè ẹ̀ níjà ọ̀dà téèyàn méjì bá ti ń jà tó bá ti rẹ́ni pẹ̀tù sí pé ó ti tó náà ni bẹ́ẹ̀ sì wá bá mi sọ̀rọ̀ yìí èmi náà wá ṣe ọ̀sẹ̀ ta kankan n ó pe awo kan mọ́ra á lọ wá wọn lọ. ó dábàá ẹ jìbò rẹ ẹ ṣàtúnṣe awo olùjẹba ẹgbà ẹ ṣàtúnṣe ó dábàá ogún àtọ mo rí bí bàbá ogún ẹ̀dán ogún àlàwò ogún àkókò nìkú àwọn onímọ̀ ẹ̀sẹ̀ awo tù nífẹ̀ẹ́. ìpìlẹ̀ ìpìlẹ̀ bá ti bàjẹ́ o ìpìlẹ̀ bá ti bàjẹ́ o ìpìlẹ̀ bá ti bàjẹ́ o kí lòlódodo ṣe. La ṣe ń kéde ìgbàlà la ṣe ń kéde ìgbàlà torí má ṣe yóò pé
ẹ jọ àbí ará abúlé ni. bẹ́ẹ̀ni. praise God. hallelujah. sí ò sí iṣẹ́ fẹ́ rí yẹn ni. ara olúwa ni ó rán wa sí àwọn ará abúlé yìí láti wá jíìn rere jèrè ọkàn àti láti fìdí ìjọ múlẹ̀ ní abúlé yìí. ẹ fẹ́ jíìn rere. bẹ́ẹ̀ni. ǹjẹ́ ìtura láti sọ ni pé ẹ fẹ́ dá ìjọ lẹ̀ sí bíi. bẹ́ẹ̀ni. ẹ ti pẹ́ jù. a ti expect yìí ti pẹ́ irun tá a fẹ́rẹ̀ lẹ́yìn. ẹ fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe wà ẹ lè rẹ́ nìkan tó wọ táyà lùi. kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe ròyìn o ìgbà tí ẹ̀mí ọlọ́run mí sí wa òun náà láti gbèsè láti wọnú ìlú wa. ẹ̀mí ọlọ́run ó dáa náà sá kò pẹ́ jù ṣe é rí ará abúlé lèmi náà àmọ́ àwọn kan wà rẹ pé wọ́n jẹ́ aláṣẹ abúlé èmi ò mú yín débẹ̀ àlẹ́ sọ fún gbọ́dọ̀ pé ó dá lójú pé wọ́n fààyè gbà yín ẹ dákun ẹ tẹ̀lé rẹ. ẹ ṣeun bàbá. ẹ sọ̀rọ̀ dáadáa lọ́wọ́ kẹ́ni wọ́n mọ̀ ọ́n tó ti yé yín. ẹ má lùn kankan mọ́ ẹ má lùn kankan mọ́ ẹ bá kà lọ. ẹ nílẹ̀ ẹ nílẹ̀. bí ọ̀rọ̀ òun ti jẹ́ lẹ́yìn náà ti fi sí báyìí àbí ilẹ̀ gbé ká ṣe o. ẹ dákun ẹ gbọ́ o bàbá ní sì gbọ́ ohun tẹ́ ẹ̀ ń sọ ni pé ẹ fẹ́ wá fi ẹ̀sìn kan lọ́lẹ̀ nínú ìlú yìí ẹ ní àwọn kankan ń bẹ tọ́dọ̀tí tẹ́ ẹ fẹ́ wá fi ìjọ tí ń lélẹ̀ nínú ìlú yìí ẹ rí i pé ẹ wò mí tẹ́ ẹ̀ ń bá bọ̀ wọn ọ̀dà ẹ̀sìn táwa ti wá ń sìn ẹ̀sìn ìbílẹ̀ ẹ̀sìn àwọn baba ńlá baba wa tá a jogún bá káwọ́ pààyàn tì nítorí pé yìí fẹ́ wá wọ́ kankan tọ́dọ̀tí àti pé ńgbà tẹ́ wọnú ìlú yìí ṣé ẹrẹ́ni tó níṣòro ṣé ó sọ fún yín pé ku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ àbọ̀mọ èèyàn ní ọ̀fọ́n bí ọmọ èèyàn. apẹ̀nà kò ń ṣe báyẹn ṣẹ́rí tí a kà nídìí wọn ò tẹ́ ń sọ yẹn wọn ò ti stop yín o gbogbo nǹkan tí ilẹ̀ máa ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ ẹni tí ẹ fi worship o wọn ṣẹ́rí tí a kà nídìí ni kí baálẹ̀ kàn fún alápòfà kí wọ́n kọ́ ibi tí wọ́n ti máa ṣe sí ẹ ní mowó wá padà ẹ fún alówó kíkọ́ o. ọ̀rọ̀ burúkú nù lẹ́nu rẹ̀ ṣé wọ́n ọmọ pé ó lójú eyín tó ṣe Ṣàngó ni ó lójú èrìgì tó ṣe jòbì bọ́ bá ṣe yín erin agbó kákáká ìjànà kú àbítẹ́lẹ̀ tiẹ̀ ń gírígírí adífá fún wọ̀fà tá a lọ rè múṣà wọ́ngbó alájà rẹ̀ ta ni ọmọ ta ni òfúra pé bàbá pẹ́ bọ́yá omi ó tẹ ìwọ̀pin lẹ́nu omi alájà alẹ̀ rẹ̀ lọ́fẹ́ tẹ ìwọ̀pin lẹ́nu wọn gan òjò tọrọ. bàbá sàrò ọ̀dàlẹ̀ jalè. ẹ gbọ́ tí mo mọ̀ yín tẹ́lẹ̀ ọ̀rọ̀ yóò tó ń tẹ̀yìn bẹ̀rẹ̀ sí sọ pọ́ẹ̀mù lé lórí kó tó gbogbo nǹkan yẹn ojú lílà ni. sọ orí wọ sàrò eku ẹ dání inú rẹ bù bẹ́ẹ̀ ni ẹ wo pàìtọ́ àbí kí náà ti ń pè yín ẹ sì pọ́ ìmọ̀ ìdí àárò de ìdí lójú wọn ò tó ta bójú ìdí bá tó ta ẹsìn òkun báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yí padà o aláṣẹ sìrè kò ní ti àṣẹ ilé àárọ̀ rẹ pa èmi lọ́lúwọ̀ọ́dún yìí. bó o gbọ́ o tó bó o bá tún pè mí bó o bá tún pè mí mo bá lálẹ́ kí n pè fún ọ. ẹ wo ye. bàbá sàrò àsọ̀bàjẹ́ pọ̀ jù ọ lọ wíńdò jábọ́lẹ̀. pé wọ́n fi máa lé olúwo ní olúwo ní. ẹ ń débi mo ṣe ń wò yìí abẹ́ẹ̀kọ́ ẹnìkan ìdá ikú ṣe lẹ́yìn àbí. ẹ padà òdì ẹ̀dánù ẹ má fi gé jọyà bí mo ti wò yẹn dé igi ṣẹṣẹ tí ó gbóhùn di ọ̀pẹ ṣẹṣẹ tí ó gbóhùn ọ̀pẹ ara yẹ ṣẹṣẹ tí ó gbóhùn àbọ̀rẹ́ o Jésù àbọ̀rẹ́ o Jésù àjíṣẹ́ tẹ̀rọ wa. ibi ọba wùdí kẹ́ ẹ fà bọ́ sí. ìgbọ́lá kù sí òkè pẹ̀lẹ́sùn ẹ ní báwo ló lé ayé pẹ́ ilẹ̀ lé ní mo kú lé ilẹ̀ ọ̀nà ní mo kú ọ̀nà bára gbọ́ mi lè kú adíẹ fọ́ọ̀rùn mi nà. mo ṣe tán tá jídẹ́gun dẹ́gun mọ́ lórí. kílé dídé yìí ìfẹ́ dá dídẹ́gun nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. a tẹ̀yìn pọ̀ ẹ ṣe sùúrù láì kò rí bẹ́ẹ̀ lajú lónìí láì a tẹ̀ pọ̀ ẹ ṣe sùúrù. máa lọ. ẹ bá lè lèmi wá bà bá lè ṣe é bọ̀. mo rí gbígbọ́ ojú mi. ọ̀fẹ́ tẹ ọ̀sẹ̀ tọ́tọ́ tẹ. mo olúwo mo introduce yín sí wọn. ìwọ yé wọn. ìwọ ní wíńdò lè mi jábọ́ lẹ̀ ọjà. mo kí wọ́n lè mọ̀dọ́ yín ní bẹ́ẹ̀ ṣe tóbi tó ọmọ ẹ ṣe ṣé mo fi ṣe ká ní. ìkànnì ọ́ ìkànnì ọ́. àbọ̀rẹ́ o Jésù. ṣé o ní lọ̀rọ̀ yín kàn ní kí ló dé ń ṣe báyìí. bàbá kí ló tún wá kàn olúwa rán wa níṣẹ́ sílùú yìí àjíṣẹ́ náà tán
àwọn aráàlú sọ pé àwọn ò fẹ́ ṣe tó. ẹ ṣe sùúrù iṣẹ́ òun lẹ jẹ́ báyìí àbọ̀wọ́ lẹ fẹ́ lọ jẹ́ báyìí ẹ máa pẹ́ ẹ tún kí ni ìdùnnú kúkú tó èbò kú mọ́ lọ tí ó sọ pé oúnjẹ tó ń ṣe lòdùn jù ni ọmọ tó lọ léèwé tí ọ̀fà sì tó tó àkíjọ́ mọ́lẹ̀ tẹ́ pé wọ́n náà mọ̀ ń pa ni. bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ náwó yìí ẹ wá ń pẹ́ àbọ̀dé o Jésù àbọ̀wọ́ lẹ fẹ́ fi jẹ́ báyìí ẹ báwọn yẹn sọ̀rọ̀ ẹ rí pé torí yín gan wọ́n kèmí gan lábùkù wọn ò gbọ́dọ̀ sí lẹ́nu ẹ wá ń ṣe àbọ̀rẹ́ sábọ̀ òfò lẹ fẹ́ lọ ṣẹ́ fún Jésù ẹ jẹ́ fún mi tí èsì pọ́lọ́ ń pè yín ilẹ̀ pẹ̀lú ayín ẹ sọ̀tò ikùn ló pè yín àti jẹ ní àbí. Ọlọ́run ló pè wá. tó bá Ọlọ́run ló pè yín ẹ ara ọ̀tá yín ẹ wo èmi gbà kéèyàn wéṣọ owó mi ò tí ì bá wéṣọ àsìkò mi mo lè pààyàn torí ẹ o mo fa àsìkò lẹ́lẹ̀ fún yín mo fi tẹ̀lé báyìí lẹ́wọ́ àṣẹ àbọ̀rẹ́ Jésù èyí náà Jésù òjòrú tó dẹ̀ ń jó yìí gan tó jí sí òrìjínà gan òjòrú tó dẹ̀ ń jó yìí. bàbá kí lè tún fẹ́ ká ṣe Olúwa rán wa sí abúlé yìí a lè jíṣẹ́ wọ́n dẹ̀ kọ́ iṣẹ́ tó wá. ẹ ṣe sùúrù sẹ́wò lẹ jẹ́ báyìí nínú baálẹ̀ àtọ́lọ́run ta ló lágbára jù. Ọlọ́run ọba ni Ọlọ́run ọba mẹ́ta lọ́kọ́ ni. ẹ sọ nǹkan lọ́rọ̀ yìí ń sẹ́ni. Ọlọ́run ni. kí a lọ dé ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí baálẹ̀ ń sọ lẹ́nu ó yẹ ọ̀rọ̀ tó yẹ iṣẹ́ Ọlọ́run tó yẹ mọ̀ pé dandan lẹ́yìn yẹ tẹ́lẹ̀ pé ọ̀dàn yẹn Ọlọ́run wọ́n ló fi ní àwa jẹ́ kínní yìí o wọ́n ló fọ̀nà yẹn hàn àpẹ́ wa sọ bí yìí o ọkàn yín jí sí ọ̀hún. ó jẹ bàbá kí la wá lè ṣe. ẹ wo tẹ bá mọ̀ yìí pé ẹ fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run lóòótọ́ èmi ògiri létí tòmọ̀ èmi ń ràn yín lọ ń dùn tí yín torí irú yín lèmi fẹ́ ẹ pé díẹ̀ ni bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn bẹ́ẹ̀ ṣe múra ní ìsìn ara ọ̀làjú ni èmi lajú gan mo travel out mo lọ Kútọ́nù mo lọ Togo mo lọ Ghana mo lọ Abidjan mo travel out bẹ́ẹ̀ ṣe wọ táyì tẹ́ ẹ ṣe ní ìsìn díẹ̀ ni nǹkan máa dé ẹ wá sọ yín ọrùn díẹ̀ ọ̀làjú mú bọ̀nu ńgbọ̀ bá yá ètẹ́yìn fi wọ̀ tẹ́lẹ̀ torún yìí kò ní irun má lọ́rùn àwọn yòókù mi ẹ mọ̀ ẹ wo tí bó ṣe jóná ní áàfù nísìn tẹ́lẹ̀ mi ọba wọnú kó fi sí gbọ́dọ̀ àjùbádé kò ní rí bẹ́ẹ̀ mọ́ ẹ wo bí iṣẹ́ rí ìrìn yìí lọ tẹ́ gbọ́ mi ìrìn yìí lọ àmọ́ ògiri létí tẹ́ gbọ́ ẹ farabalẹ̀ ẹ lè tẹ̀lé abẹ́ nǹkan jú. iṣẹ́ Olúwa alátijẹ́ ni. ẹ sáfi ẹ ti Olúwa tí n bá sọ fún yín kọ́ tẹ́ sọ fún Ọlọ́run ni pé ṣéjú lẹ fẹ́ lọ fi fọ́lọ́. ṣé ká ṣá tẹ̀lé yín. kí mo tún wí ọ̀nà àpò ẹ̀yìn Ọlọ́run ń pè yín ṣáájú tí a bì. àná Ọlọ́run jọ pè wá ni. lásìkò kan náà. Ọlọ́run jọ pa mí. bọ́yọ̀ wà lẹ́yìn tí a kún orí náà ní dáadáa gẹ́ Ìpìlẹ̀. Orílẹ̀ kájọlá gbogbo ọmọ ìlú tó ti ṣẹ̀ jáde ní àgbègbè wa yìí orílẹ̀ kájọlá ló ti ṣẹ̀ wá ṣùgbọ́n pẹ̀lú gbogbo fáìlì tèmi ti go through ó yẹ kí ìlú náà ṣe ti dàgbà tó nínú màá tí mo wo gbogbo ọ̀hún fáìlì tí àwọn alága tó ti ṣe ṣáájú mi ìgbésẹ̀ tó ti gbé àbó ní gbogbo ẹ̀ já sí ṣùgbọ́n nǹkan tẹ́ fẹ́ ṣe yìí àwọn ìjọsìn ti tọ̀dọ̀ yín tó bá wọlé àtàwọn ẹlẹ́sìn kejì ti bí náà ìdàgbàsókè máa bá ìlú yẹn lásìkò tẹ́ wá sí yìí ọwọ́ kún ìjọba gan ẹ náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú báyìí kò dẹ̀ sí báyìí fẹ́ ṣe fún yín tá a lè ṣe fún ẹlẹ́sìn kejì. alága kò dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe bí yan ṣe rí Ọlọ́run ló pè wá Ọlọ́run ló dẹ̀ rán wa níṣẹ́ ó dẹ̀ sọ fún wa wípé kò sí nǹkan tá a máa ṣe yálà owó ni o tàbí nǹkan míì òun dúró òun á ṣe gbogbo ẹ̀ fún wa àṣẹ látàn fẹ́ látọ̀dọ̀ yín ẹ bá ti fún wa láṣẹ ó ti tán. alága sí àfikún tí wọ́n sọ nǹkan kan tá a kàn fẹ́ ni pé afẹ́kẹ́ bá wa pa á láṣẹ fún wọn nínú ìlú yẹn kí wọ́n gbà wá láàyè láti fi ìdíjọ tí Ọlọ́run rán wa láti fi kàlẹ̀ sínú ìlú náà. tó bá jẹ́ tòlúwa nílẹ̀ ṣùgbọ́n ìjọba ni ó ṣe àkóso ọ̀hún balẹ̀ tó dẹ̀ wà ní agbègbè a pè wọ́n a bá wọn sọ̀rọ̀ gbogbo ẹ̀nu adẹ́jẹ́ ṣiṣẹ́. lágbọ̀rọ̀ lẹ ṣe ní Olúwa dẹ̀ fún yín ṣe nígbà gbogbo Jésù àwọn ìlọ́gbọ́ á fún yín okun àti agbára láti ṣiṣẹ́ náà ẹ ṣe kàn án láti. Ìpìlẹ̀. àṣàpẹ̀ọ́là bọ́ńbò. ẹ jẹ́ ìṣàlàyé kó yé yín òye yín ni ìfúnra ọmọdé ní ọmọdé ò lẹ́jọ́ ẹ rí ẹ̀sìn tiwọn tí wọ́n gbé wà wọ́n. èmi àpèjìjọ́là eléko mi ò máa ní mo jẹ́ yóò ṣà bẹ́yẹ bá pẹyẹ ẹyẹ jẹ́ àbá pẹyẹ yẹlẹyẹ ò jẹ́yẹ lóhùn bẹ́yẹ bá pẹyẹ ẹyẹ jẹ́yẹ níhò. Ìpìlẹ̀
ilé àwò ìpìlẹ̀. ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé máa wò. ìpìlẹ̀ ò bá rìn